When were you given your license? 2011, 2012. All right. In your practice, are you allowed to buy and sell blood? As a qualified Is it lab yes scientist. or no? As a qualified lab scientist, are you allowed to buy or sell blood? ALF Yorùbá TV. Àyànfẹ́ jẹ́ máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìṣe wa náà ni láti kọ́kọ́ gbé kókó tí ń bẹ nínú ìròyìn kágbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lù ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ jẹ́ ká máa wo àwọn kókó náà lẹ́yọkọ̀ọ̀kan èjèèjì báyìí. Ọwọ́ pálábá àwọn ọ̀daràn mẹ́ta tán lu ayédèrú ọkọ̀ ìjọba ìpínlẹ̀ Kogi láti jí màálù àwọn Fúlàní kó ní ìpínlẹ̀ Benue ti ṣẹ́gi o. Bẹ́ẹ̀ náà ṣekú pa báńdíìtì kan nínú ìkọlù alágbára tó wáyé. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn làwọn agbébọn aná tó ti ṣe bẹ́ẹ̀ jí gbé ní Ẹ̀gbẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Kogi lánàá òde yìí. Ó wá di olúùlú ilẹ̀ yìí tó ń ṣe Àbújá o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà dóòlà ẹ̀mí ènìyàn 19 kúrò lọ́wọ́ àwọn ajínigbé. Wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ ran ajínigbé kan lọ sí àjò àrèmábọ̀ nínú ìkọlù tájọ ṣe síra wọn. Ẹ wá wo àwọn ọdẹ tọdẹ o, àwọn ògbójú ọdẹ nínú igbó Irúnmọlẹ̀ tó ń wọgbó pẹ̀lú àwọn báńdíìtì. Wọ́n sì gba ènìyàn 3 tó jí gbé sílẹ̀ lákàtà wọn lẹ́yìn tí wọ́n jagun tóògùn ní ìpínlẹ̀ Kwara. Kí n padà sí ìpínlẹ̀ Kogi báyìí, wọ́n tó ti ṣe bẹ́ẹ̀ jí àgbẹ̀ olóko mìíràn gbé ní odò èrè lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Gbogbo wa la ní láti kọ́ ẹ̀kọ́ kan àbí èkejì nínú fọ́nrán tó jáde láti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta pẹ̀lú bọ́wọ́ sí ti àwọn ọ̀daràn tó ń ta ẹ̀jẹ̀ àwọn alárùn lára tó ń tà síta fáwọn aláìsàn àti ilé ìwòsàn. Akúbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà láàárọ̀ tó tá a sì dáńtọ́ látàrí ìròyìn àjábalẹ̀ ìtẹ́dùmarè tó fi jíǹkí wa tó sì fi rọ̀ wá lọ́nà pé ká máa mú wá sójúmọ́ máwòrán ẹ̀yìn tẹ̀jẹ́ lólùfẹ́ wa ní gbogbo gbà ojú tẹ̀ fi wò ní fọ́ etí tẹ̀ sì fi ń gbọ́ náà kò ní di akú àmójúbọ̀ ọ̀sẹ̀ tuntun a sì tún kú ìsinmi. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè ló kọ tèmi jẹ́jẹ́ máa sún síwájú nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn báyìí. Wọ́n lọ́wọ́ pálábá àwọn ọ̀daràn 3 tán lu ayédèrú ọkọ̀ ìjọba ìpínlẹ̀ Kogi láti jí màálù àwọn Fúlàní kó ní ìpínlẹ̀ Benue ó ti ṣẹ́gi o. Níṣẹ́ ni ọmọ ogun ilẹ̀ yìí sì tún ṣekú pa báńdíìtì kan nínú ìkọlù alágbára tán sí síra wọn. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ lábẹ́ Operation White Stroke ní àsìkò tán ṣe pàtírò káàkiri àwọn agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Kogi pàtàkì jùlọ ní agbègbè tó pè ní Ọbágàjì ìjọba ìbílẹ̀ Àgàtú lọ́jọ́ 7 oṣù kẹta ọdún tá a wà yìí. Ibẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe alábàápàdé àwọn oníṣẹ́ láabi kan ètí ìròyìn dé tí ìgbà wọn wípé wọ́n ti lọ jí màálù àwọn Fúlàní ní agbègbè tó pè ní Omikwidi. Wọ́n ti jí kó níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí náà wá lọ ṣe bẹ́ẹ̀ dènà dè wọ́n ní òpópónà Ọlọ́gbà sí Ìgbà ní ìpínlẹ̀ Benue náà níbi tí wọ́n ti jọ rọjò ìbọn léra wọn lórí. Bẹ́ẹ̀ ni ọwọ́ tẹ 3 lára àwọn ènìyàn ọ̀hún ètò kó màálù 3 tó pinnu dáadáa tí wọ́n kó sí inú ọkọ̀ Sienna ètò ní àmì ìdánimọ̀ ìjọba ìpínlẹ̀ Kogi tán sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ìtàn ní àwọn ṣe ayédèrú nọ́mbà ìdánimọ̀ ọ̀hún ni torí pé kò lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kogi kankan ṣùgbọ́n táwọn bá ti ń lo ọkọ̀ ọ̀hún yóò jẹ́ káwọn láǹfààní láti máa rìn káwọn yan fanda ní ojú òpópónà kúrò lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wù ká lè wà ní ojú òpópónà ọ̀hún. Níṣẹ́ ni ọwọ́ tẹ àwọn 3 tó dárúkọ Mahmuda Hussaini ẹni ọdún 28, Sunday Moses ẹni ọdún 35 àti Teni Musa níbẹ̀ tá sì ṣe ní àlẹ́ ipa àwọn 3 àti màálù tẹ́gbà lákàtà wọn náà ti di wì ní àgọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí nínú àṣeyọrí míì láti ṣekú pa báńdíìtì kan ní ọjọ́ 5 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí lásìkò tán ni wọ́n ya bo abúlé tó pè ní Abuja Village ní ìpínlẹ̀ Benue ní nǹkan dédé aago 1 òru ọjọ́ 5 oṣù kẹta yìí kó tó di pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ dáná ogun yá wọn wọ́n sì ṣekú pa kan nígbà tán láwọn míì wọ́n bẹ́ẹ̀ sẹ́wọ̀n sọ̀rọ̀ júbà ìhòòrò. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn làwọn agbébọn náà tó ti jí gbé ní Ẹ̀gbẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Kogi lánàá yìí o.
agbègbè tó pè ní ilé ìtura Pathway ní ẹgbẹ́ ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi ní ìkọlù ọ̀hún tó ti wáyé àná tí ń ṣe ọjọ́ keje oṣù kẹta ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 9 alẹ́ náà ṣe ní àlàyé pé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n ya bo agbègbè náà wọ́n sì jí ogúnlọ́gọ̀ àwọn ènìyàn tí kò sí òǹkà wọn lórí ìwé lásìkò tá a fi ń kó ìròyìn jọ tí wọ́n ti jí wọn gbé wọ́n rí àwọn ohun èlò tó jẹ́ tàwọn ènìyàn ọ̀hún ètí ó jẹ́ kí wọ́n fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé wọ́n ti já àwọn ènìyàn náà wọ́n ti jí wọn gbé ní lásìkò tá a fi ń kó ìròyìn jọ a kò tí ì ní ẹ̀kúnrẹ́rẹ́ lọ́wọ́ lórí iye ènìyàn tí wọ́n jí gbé àti ibi tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jí wọn gbé lọ ìpínlẹ̀ Kogi mọ̀ ti wà nínú ìlà ìlò láti ọjọ́ tó ti pẹ́ kí n tó wá mẹ́nu kúrò nínú ìròyìn ti ìpínlẹ̀ Kogi níṣe ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ jẹ́ àgbẹ̀ olóko kan tán jí gbé ní odò èrè ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà yìí tí ń ṣe ìpínlẹ̀ Kogi náà ni lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ oko rẹ̀ lọ́wọ́ gẹ́gẹ́ bá ṣe fi orúkọ àgbẹ̀ náà léde ọ̀gbẹ́ni Ráfẹ́lì ló wà nínú oko rẹ̀ tó bẹ ní agbègbè Láwìrì lọ́jọ́ keje oṣù kẹta ọdún tá a wọ̀ yìí ètí ń ṣe àná òde yìí látàrí àìsí ètò ààbò ó ti mú kí ìbẹ̀rùbojo kó wà lẹ́yìn ó kàn àyà àwọn olùgbé ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi nílẹ̀ tí wọ́n sì ní kálukú wọ́n ti fi ilé fọ̀nà wọn sílẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ láti lè sá àsálà fún ẹ̀mí wọn. Ó wá di olúùlú ilẹ̀ yìí tó ń ṣe Àbújá o ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà dóòlà ẹ̀mí ènìyàn 19 kúrò lọ́wọ́ àwọn ajínigbé wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ rán ajínigbé kan lọ sí àjò àrèmábọ̀ nínú ìkọlù alágbára tán ṣe síra wọn. Pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù gẹ́gẹ́ bí ọlọ́pàá àti fìjìláńtẹ́ ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá ní agbègbè tó pè ní Gídándógó ìjọba ìbílẹ̀ Bíwárì tí ń ṣe Àbújá ó ní ìkọlù kọ́gbá náà ó ní ó ti wáyé gẹ́gẹ́ bá ti ṣe náà lẹ́yìn wípé lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun lè yí tá gba ìròyìn wípé wọ́n ti já àwọn ènìyàn 19 wọ́n ti jí wọn gbé lágbègbè tó pè ní Gbèyánzín ní ìjọba ìbílẹ̀ Bíwárì yìí níṣe ni wọ́n wá ta mọ́ra tó sì kóra wọn jọ lé ní 2-3 níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ kan tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní ìṣẹ́dájọ́ ọ̀rọ̀ jó ìbọn léra wọn lórí ká máa fọ̀rọ̀ gùn wọ́n ṣekú pa ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún nígbà tó sì tún gba ìbọn AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn 19 tán jí gbé láì fi ara pa ìtàn ní àwọn tó kù tán jẹ́ agbésùnmọ̀mí agbébọn náà wọ́n bẹ̀rẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ látàrí pé wọn ò ní àṣeyọrí tó láàmìlàaka lásìkò tí wọ́n dojú ìjà kọ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí níṣẹ́ náà ti kó àwọn ènìyàn náà láti kó wọn lọ sí ilé ìwòsàn ibi tán ni wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ kó tó di pé wọ́n padà lọ sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn. Ẹ jẹ́ ká wá wo àwọn ọdẹ tọdẹ o àwọn ògbójú ọdẹ nínú igbó orúnmọlẹ̀ tán dún kìjàkìjà níṣẹ́ náà wọgbó pẹ̀lú àwọn báńdíìtì wọ́n sì gba ènìyàn 3 tó jí gbé kalẹ̀ kúrò lákàtà wọn lẹ́yìn tí wọ́n jagun tógun ní ìpínlẹ̀ Kwara. Àwọn ọdẹ tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣàyà gbangba tí wọ́n sì dára wọn lójú tí wọ́n pè ní ọdẹ tọdẹ gangan ni wọ́n ṣe àṣeyọrí iṣẹ́ yìí ní agbègbè tó pè ní Chita ní ìjọba ìbílẹ̀ Patigi tí ń ṣe ìpínlẹ̀ Kwara ní òru mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ kẹjọ oṣù kẹta ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 2 lóru náà ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí wọ́n tún wọnú ìlú náà tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tí wọ́n ti jí ènìyàn 3 gbé ìró ọ̀bọ̀n yìí ló mú kí àwọn ọlọ́dẹ agbègbè náà káwọn náà sára wọn jọ tóògùn náà fi múra láti lọ dojúkọ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ọ̀hún ká máa fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ níṣe ni àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ọ̀hún náà ṣe iṣẹ́ takuntakun tó sì jà fitafita wọ́n sì gba òmìnira àwọn ènìyàn 3 tán jí gbé wọ́n gbà wọ́n wálé padà láyọ̀ àti àlàáfíà níṣẹ́ náà wá ṣe ní àlàyé wípé àwọn náà mọ̀ pé ṣeé ṣe káwọn oníṣẹ́ láabi ọ̀hún ká padà wá láti ṣe ní àgbò tó fẹ̀yìn rìn agbára ni ó lọ rè mú wa ṣùgbọ́n àwọn náà ò ní dọ̀dọ̀yọ̀ bẹ́ẹ̀ làwọn ò ní fìgbà kankan túralẹ̀ torí pé gúdúgúdú làwọn lásìkò yìí àwọn gbọ́dọ̀ dáàbò bo ìlú àwọn tó pè ní Chita yìí ní ìjọba ìbílẹ̀ Patigi níṣẹ́ ni àwọn ènìyàn nínú ìlú ọ̀hún láti ń gbóríyìn tó sì ti ń lo àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà lọ́gọ̀ ẹnu lórí iṣẹ́ takuntakun àti iṣẹ́ ribiribi èyí tí wọ́n ṣe lórí bá ṣe lé àwọn oníṣẹ́ láabi báńdíìtì náà wọ inú igbó lọ wọ́n sì gba àwọn ènìyàn 3 tán gbà wọ́n wálé láyọ̀ àti àlàáfíà k'Èdùmàrè kó túbọ̀ máa kún àwọn ẹ̀ṣọ́ aláàbò wa kó máa kún wọn lọ́wọ́ síwájú àti síwájú sí i. Gbogbo wa la ní láti kọ́ ẹ̀kọ́ kan àbí èkejì nínú fọ́nrán tó jáde láti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta pẹ̀lú bọ́wọ́ ṣe ṣe bẹ́ẹ̀ tẹ àwọn ọ̀daràn ẹ̀tàn ta ẹ̀jẹ̀ àwọn tán ti ní àrùn lára fáwọn ilé ìwòsàn tó sì fún àwọn aláìsàn lẹ́jọ́.
fọ́nrán náà ló jáde láti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta látọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro wọn Bright Edafe tó fi sójú òpó ayélujára rẹ̀. Ibẹ̀ ni a ti ṣe ní àlàyé pé ọwọ́ tí àwọn afurasí ọ̀daràn ètí wọ́n ní ilé ìta ẹ̀jẹ̀ tó ti gbẹ ẹ̀jẹ̀ lára wọn tó ti ní àrùn lára gẹ́gẹ́ bí àwọn onífàkúfà onímùkúmù àwọn amúgbó àti àwọn tó ń lo oògùn olóró tán sì ti ní àìsàn kan àbí èkejì ní àgọ́ ara wọn tó sì ń gbẹ ẹ̀jẹ̀ àwọn ènìyàn náà láti lọ fi tà fún ilé ìwòsàn tó jẹ́ ti aládàáni ètí wọn ni wọ́n fi sí ara àwọn ènìyàn tó bá jẹ́ aláìsàn tó sì mú kí àrùn àti àìsàn kó máa pọ̀ lára àwọn ènìyàn lóde lásìkò yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò fún wa ní fọ́nrán rẹ̀ tí ó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé òun náà ní fi ṣẹnu mi dédé síbi wípé ní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa ó dàbọ̀. We've gotten another one. Now, what's painful about this is that this illegal blood bank was being operated by a duly certified lab scientist, and was being patronized by other lab scientists. One would wonder, oh, how come my enemy will not be HIV positive? Oh, how come this person is HIV positive? And I've been very, very careful. You wouldn't know that, oh, it is because of blood that has been taken unprofessionally. Now we have 1, 2, 3, 4, 5, 6, 7, 8 pints of blood taken by these lab scientists here. Now guess where the lab factory is? It was operating in the saloon of a hairdresser. This lady here. They said towards June last year, he approached her that he has been sacked and wants to use his facility to be collecting blood from people. Now he collects blood from vulnerable youths who are either into drugs or are looking for money for one thing or the other, collect their blood without running tests, without even knowing their PCV level to know the amount of blood they have in their body, without checking for diseases, without checking whether they are HIV positive or not, without checking for infection, collect their blood without any test. Now, these known hospitals comes to buy and pay without even certifying whether the blood is clean or not. We are going to start by talking to them and also tell you how they go about this business. They buy from the person they are collecting the samples from for 5,000 naira and sell for as high as 15 to 20,000 naira. Point to note, the people who patronizes them are lab scientists that I believe you know why I don't want to mention names, but that's the truth. Oga lab scientist, what's your name? Adije Uchenna. Adije Uchenna. Adije Uchenna. How old are you? I'm 40, sir. You are 40. When did you graduate? Which school did you graduate from? Nnamdi Azikiwe University. What year? 2008, 2009. When were you certified? When were you given your license? 2011, 2012. All right. In your practice, are you allowed to buy and sell blood? As a qualified Is it lab yes scientist. or no? As a qualified lab scientist, are you allowed to buy or sell blood? Yes, sir. You are allowed to buy and sell? To bleed and distribute. Okay, that's not the question I ask you. Are you allowed to buy and sell? No, sir. Okay, the one you have done now, what is it called? You gave him 5K, okay? And these lab scientists from all these hospitals, they are giving you 15 to 17,000. If that's not buying and selling, what is it called? Technically, it's buying and selling, sir. Technically. It's buying See and me say selling. English, oh. He said technically, it's buying and selling. Okay, when you remove the technically, what is it called? It's still buying and selling. Now you are talking. Now he has confirmed that it is buying and selling. And for avoidance of doubt, Section 53 of the National Health Act 2014 prohibits the sale or trading of blood, tissue, or blood products. The violation carries a fine and imprisonment. Also, operating a blood bank without approval or failing to comply with the NBSC guidelines also attracts penalty. There are lots of things, but I'm very sure that him as a lab scientist understands the implication of what he has done. Now, it didn't just end there. People that patronizes him are also certified lab scientists. Maga, you're a lab scientist? Yes, sir. Which school you graduate from? Uniben. What's your name? I'm a Bruguru Efe. Are you licensed? Yes, sir. If the
if the institution that give you license discover that you are doing this, what do you think will happen to you? They will not be happy with me, sir. Will they penalize you or they will retrieve your license? They'll penalize me. All right, but you don't want them to retrieve your license? No, sir. Okay, so you are indirectly asking them to temper justice with mercy? Yes, sir. All right, so this blood that you have collected, while you were collecting them, did you run any tests before you collected them? No, sir. No. Did you collect sample or you just collect the full pint? Look, I collect the samples. I collect the blood in the blood bag, using blood bag. How many pints per bag? 1 pint per person. All right, so when you sell, as the blood... ALF Yoruba TV.